Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you. Happy birthday to you, Mrs. Opayemi. Happy birthday to you, Olójúwẹ̀dẹ̀ o. We wish you long life. We wish you prosperity. Ó yá èrò tí bá ń gbọ́ kó má ṣaláì bá ń jíjó ayọ̀. Òní lọ́jọ́ ìbí Mrs. Àpáta Opayemi Olójúwẹ̀dẹ̀. Olóríire ẹ̀dá èèyàn ló jẹ́. Oníwà ire, onílárí, oníwà tútù bí àdàbà. Ẹni ire ni aláyé ire ni. Ó fọkọ re bẹ́ẹ̀ ló tún bímọ ire. Alálùbáríkà ẹ̀dá ló jẹ́. Kì í bèrè pé bòńtẹ́nìkan ṣe jẹ́ bó ti ń kó nílé mọ́ra ló ń kàlejò mọ́ra. Bí Gàmbàrí bá wọlé rẹ̀ yóò fata panu kó tó mọ́ ọ lọ. Aláyé ire, oníwà ire, ènìyàn ire. Abara tútù mì ní jọjọ bí ẹja tí ń dénú omi. Àwọ̀ rẹ̀ wù ní yéye. Ó lómi lára, ó rí rùmúrùmú lóní ráńpẹ́. Abojú yóyó bí iná alẹ́ ogún ọdún ọjọ́ ìbí tòní. Òní lọ́dún rẹ̀ ọdọọdún ní sápọ̀ ń rúwẹ́. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún ẹni máa ń bẹ láyé ní dúpẹ́ ìdásí lọ́wọ́ Elédùmarè ọba tó dá ọ sí. Èmi bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Torí pé òní lọ́jọ́ ìbí mi ti ṣàpáta. Ó yẹ ẹja gúnyán, ẹja sebẹ̀, ẹja gbé tọ́kì sórí àmàlà. Àpáta ewì abẹ́ẹ̀rí bí mo ti ń sọ kutu ọ̀wọ̀ọ̀wọ̀, mò ń sọ kutu ọ̀wọ̀ọ̀wọ̀ bí ọbẹ̀ tí ń bẹ lórí iná. Mrs. Àpáta ooo, ó yá ń sò ó. Yàmọ̀ relé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ wọn ní Ìsẹ̀ Èkìtì. Ìsẹ̀ Èkìtì níṣẹ́ lé bàbá rẹ̀ mo mọ̀ ọ́ délédélé. Báwo lẹ máa rọra? Ọmọ wa ọmọ ẹkùn láàfin. Ọmọ ipá ọmọ ìwò. Ọmọ ikú panitẹ́kàn dáre hun. Ọmọ òrìṣà panijàre. Ọmọ ìbérémù kọ́ máa dìyàn rànran. Ìbérémù kọ́ ọ̀sùn hàn ìwọ àkágbó. Ọmọ mìmìlì látàná ìjàkára. Ọmọ àgbógbó mọ̀jà kó tó mẹ́ni burúkú orí. Ọmọ wa akin tó pọ́yìn tó gbèrè ń yọ̀. Ọmọ àtìpọ́n gẹ́gẹ́gẹ́ yìí ó gbè. Àtìpọ́n rẹ̀ ni mú mọ́lé. Àtìpọ́n sẹ́yìn dẹrẹ̀ rẹ̀. Ọmọ lọ́rùkọ dọ̀dọ̀ ẹ̀yìn ó gbè. Ọrú rọ́ nífẹ̀. Ọrú sẹ́yìn dẹrẹ̀ ńlá. Ọmọ onírèké rẹpẹtẹ ẹ̀yìn ó gbè. Ìrèké ọ̀rẹ́ nífẹ̀. Ìrèké sẹ́yìn dẹ sùsùn. Mo kí ọ okú ọdún ọjọ́ ìbí tòní. Ọmọ onírì iye tí wọ́n ti ń fogún ẹja. Wọ́n pa èjìdínrìnṣẹ́. Àpàlà ṣeré méjì ní kẹ̀kẹ́ ìdí agbọ̀nyìn. Èjìdínrìnṣẹ́ ẹja ni ìbá papọ̀ omi. Yéyéyé ooo. Ìwọ lọmọ ní kì í sowó òde ìjọmu. Ọmọ sọ̀rọ̀ mọ́lọ́lọ́ ìṣubọ́kọ. Àjìgí ọmọ tágìrì gbọ̀nà. Má wọlé má rọra. Mo kí ọ okú ọdún ọjọ́ ìbí tòní. Wá gbọ́ mi yé pé ẹni bá ní kó o mọ̀ pẹ̀ láyé àbí tó ní o ní sàmọ́dún. Ọmọ mẹ́wàá lèmi ó kà fún kò sí ní jèrè kankan nínú wọn. Torí sàpànà apá méjì akẹjọ. Ògùn apá méjì akẹfà. Ikú fúnra lára rẹ̀ apá méjì asìkẹrin. Atẹ́gùn wèrè akọlù méjì asìkejì. Èjì tó kù fúnra lára wọn ni wọ́n fẹ́ sára wọn rìn lọ jáde tí wọn ò sì ní wálé mọ́. Ọlọ́jọ́ ìbí àwọ̀ tí tòtó bá mú wálé ayé ni tòtó mú padà lọ sọ́run. Ọmọ aráyé ò ní pa ọ́ láwọ̀dà. Wọn ò ní pamọ́ mọ́ ọ lọ́wọ́. Wọn ò ní pọkọ mọ́ ọ lọ́wọ́. Ìwọ fúnra lára rẹ̀ ò ní bá ìsàn lògbà. Okú ọdún ọjọ́ ìbí tòní. I wish you long life and prosperity. Aya Àpáta. Happy birthday to you, Mrs. Opayemi. Happy birthday to you, Olójúwẹ̀dẹ̀ o. We wish you long life. We wish you prosperity. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Àpáta Ewì. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.